Okay, Bobo, Omo, Bibi, Legbona, Patapata, Nkiyao, Moki, Bobo, Elesin, Musulumi, Patapata, Mipase, Kini, Janlo, Kineno, Moki, Bobo, Elesin, Musulumi, Patapata, Unlo Jekamu, Orin Musulumi wole bam. On la se mo orin Musulumi wole bam. Kon yo fanu. Tori wi awe nbe nita. Orin Musulumi on la ko wole. Orin Musulumi la ko wole. Checking the quality of your. Okay. Ye clear to pe bayi orin musulumi la ko wole salami razaki mokiyin e kabo o e ku jo meta gbogbo elesin musulumi patapata lomo gbona ni gbogbo bi yabara ki gbogbo wa patapata aku ongbe emi ereyin osu ran ti sinu ni Nigeria bayi ati ni ni rile ede mi America nikan ni bayi ni ti sinu aku ogbe emi aye re yin osu ni agbara Olorun baba ti an gba awe ohun e je ka mo pofin awe omo mu toro omo mu be Olorun ni e bebe idariji ese gbogbo kun ya ba han wa a mo mu bere re lowo Olorun Olorun e han se o wa e je ki ka pofin awe mo o wi ka mo muti ka mo muti ka mo se sina ka mo wowo ku wo ka mo gbese ka mo soro oloro laida ka mo erin yoyo je ni lowo yo so lowo gege bi mo ti se nso lo e mo je ki ka e je ka pa ofin awe mo ka pa ofin awe ka pa mo e je ka pofin awe mo mi pa nu se kini yin se ba e je ka pofin awe mo eni yo je gbese yo san lowo lowo yo han ti awo wuto lowo iye kan ti ni fun lowo re e mo je ka se ba hun a ese na ni gbogbo okun ya ba mo wi o ro mo ese e je ki aya goko ka sumo Olorun dada ka gbadua baba ti n gbawe je a mo gbadua e je akirun eni yo ba n gbawe yo agbare ba ti gbe mo gba beni o nku eni o nje bi ku ni o ke so yi boya wuto e ran mi we beyan ba ti ku ni gbawe yo gbawo ye yan gbawo yo ku o tonu o beyan gbawo e bo ba ku o tonu o ba gbara re ba ti gbe e mo je ka gbawe eni yo ni osa yo le n gbawe se mo won se ra renu bagbara e ba ti gbe awe e mo je ka gba eni yo nbe leri medication yo n gba awe bo ye ni yo ni diabetes ni ba yo so ologun yo gbudo lo eni yo high blood pressure yo ologun yo gbudo lo abi orisirisi arun mi orisirisi arun lo nbe Mr. Olayemi Adesina mo kiyin o Mr. Olayemi Adesina mo kiyin Mr. Razak Salami mo kiyin dada eni yo ba ti nbe leri ogun yo nlo e mo je ka gba awe logun e ese isi nibe Olorun iba aja si eje ki eje ka se bọlọrun oba ti wi ni oni eje ka se mo toro wuto a mi fe gbese osu osu awe ni lo si koro ya re jeun yo siyan ni koro ya re je ounje yo siyan ni koro ya re o jade sita konu enu eku o eju ba nlo amọ ka tori wuto tori awe tori mi gbodo gbo yi mo njo san ke wo loye mi san njo san mo je nita je ni koro ya re ko san wonu ko bo ko wonu ya re lo bo je ton lenu ku obo sita beni on ku be ku owo igba toro o tonu o e ku owo igba toro o mo bo ba ti sa isan e mo je agba awe jeun e o ba nbe leri ogun logun e dede e mo po ogun po elomi egun ba sinu lare mi lo gbogbo ogun mi po mo po ogun po tori wo ngba awe o ogun yoyo ko lo laaro bo ba ti aje sare ton o lo yo ye ko lo losan o awo papo dale kesiyan ba hun o
eje a logun ni asiko yo ye ka lo ka jeun ka logun wa e mo je agbawe ba ba ti ni awon ka bi keji yo ba ti nse ni e mo je ki ka gbawe baba won ti ngbawe eje a pofin awe mo e mo dese mo wo ku wo mo e mo yan ni muslimi na mo so mo ke se bu yan ke yan ku gboju ase kan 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 tori we ngbawe e sin yan ba won koju mo se kankan kan eje apofin awe mo o olohun iran gbogbo wa lowo eto yin eto yin na ni igbomina entertainment se mo yi mo kan bi ba se mi le ri eto yin mo kan si mi ni yin mo bere emi de ya gbona ede gbona emi lo de amudara laya amudara lara ya na ni ka mo gbagbe ile to ra ile ajo ile dabi ile esi ba se lajo ile na labo sin mi oko olohun mo je ara sajo elomi gbagbe ile elomi ti ri ti lero baba we ka mo wo okun yo nsele ni rilede aloni ni Nigeria yin ni ri ti lero amoto ile labo sin mi oko baba wi bi ya han baba we ni bi ka ko gba ka mo lo le ba pada we ka ko gba ka mo lo le ele tulu yin se bole se o ma ni ma wo taratara ka ba wi to npa ti se niyin to an bi yin ba mo lo bi yin ba mo de bi ye ba mo se asare be ba de be mo wo taratara ka ni e mo je ka mo wo taratara ka e je ka mu ile lokukundo Mr. Sadiq Jack Oloye Ibrahim Mokinye Kabo ile ile ajo ile dun ile na ni ile mo je ke ile dun to le abakan tanra loku ke se ba se ile mo se ajo dun boyan ba dele eyan mo wo ile lo dun ju olohun ki dabo olohun ile dun mo re ki ba tun ibiya ti a se ki tori lede Nigeria se gbogbo olori akọlọhun ba wonu ran olohun wo inu ran to wo kọlọhun wonu won loku olohun gbadua ni Nigeria gbogbo olohun mu kẹrin olohun mu kẹya amọ kọlọhun ki dabo olohun dabo ejere ninu anu re ki ba wonu ran ori olori ya ni olohun wonu ran ni eni ye ba se ye ri ba ti fe ki ri olohun eledun mare ki dabo ninu anu re ki ba ra se baun ki ba wonu ran ki ba wonu eni ye ba se bo ti ye ki ri eh se wa wi eyan bi eyan ti mo bo ba je bi eyan ti mo kan si nigba yi arile ide yi lawa latifat balogun mo ki eyan na ka bo o ba je bi eyan ti mo kan si nigba yo ri arile ide Buhari gba yo nbo abe ni 2015 yo debi 2015 abi 14 ni yo debe gbogbo bi eyan ti mo kan si bo ba je iba ni eyan eniyan ba ni opolopo le ti dari ile ilaji yan yin be ni ilu oyinbo ni ti pada si ile ni Nigeria eni yo ti su lo poju eni yi lo oyinbo su lo poju ese boya ti iya abi ta irun gege ko amo ajo ele dabi ile ye ba ri ara ilu oyinbo yan ba mura kan wi boya oro Nigeria yere lomi yo ma be lori social media yo mura kan yo nsoro yo nse gbogbo re ese boya ta irun gege ko abi ta ilowo lowo ko won ko ajo ele dabi ile ni ajo ele dabi ke sikun yo dun yo dabi bi e ti ra no se dabe ni boya ba nsoro wi boya oro Nigeria wi boya oro wi boya to bi an se nse ni Nigeria e sin yo ba kara lu eyinbo lara ye ri arabi ara London ni ara America ni France ni yan ba mura kan yan se kini kan yan so ni mo yere mi won wu se win e mo bo wale o dun le rale mi mo leri ni beun mi mo se be ni wi boya wi kini kan se yan le rale ni e se boya I le Mr. Peter Ola o se bi kan mo ki eyin na ka bo ke se boya yi I le rale ko amo awo Mr. Awo kan la won mo ki eyin na ka bo ki se wi boya ta ile ale ara ilu eyinbo ko be wi ki an ku wa le pada lo se ara ilu eyinbo lo fi da be ni wi oro Nigeria mo ka an ara ilu eyinbo lara ni amura kan amo amura ni be ni wi ki da loni ke wi Nigeria mo ti da loni o ke ni ka lo ku won mo bo wale be ba ri ara ilu eyinbo yo ba n soro lori social media yan ba bu won yun be nle yan wi o mo gba o be ba si ni di owo amowo ranse o a se gba o a sawo e se boya an fonu lasan ko boya an tadi meyin an ti han kan soju ogun rara ba n ko o ti o ben bi ki da loni ki gbogbo aka mo bo wale n lo se ra ati wi se owo yin eniyan mu ran ni sile ni eniyan fe so ni nigba yi ke ilu eda se eniyan le bi nile kẹbi rẹ mọ jẹun kẹbi rẹ mọ kẹbi rẹ mọ kí fọkàn ẹbi ẹni mọ balẹ iyo lásán ó tó rò wí kéèyàn owó tó kí ìlú tiẹ̀ sìn hàn kí ìlú dáa ẹ mọ̀ rí àwọn aráàlú òyìnbó gẹ́gẹ́ bí aláìdáa
bi won ba n soro leri ero aye lukara e ba n soro yan bu eyan bu won yun be nile yan se yan se jọba abi e ti se siyan yan wi ke mo mura si ke mo jo lo yan we an we yin yin lo to ni ke si ro ni be ajo da bi le ni eh bo ti rinu bo ti o le ba tun Nigeria se ki da oni dunu ya bo ba da ilu yin bo ge mo weyan ku oni ilu yin bu ilu yin bo ge furu ni mo weyan ku oni ni mo weyan ku oni le hm a wi ki joba ki mo muwo ra be ti bi yan tin fun eyan lowo ni ilu yin bo tori ni ilu yin bi ilu yin bo so ya iloy ba arugbo yen fun alugbo ni olowo eniye lagbara ati sise e mu owo ko ngan ye lagbara ati gbale e mu leko ngan mo san owo ni won ba ara Nigeria ti a bere gbogbo orukun ba odun ola adesola mo keyin na kaabo ara loyinbo eti abere gbogbo orukun ba abi ara Nigeria ngan ebere gbogbo orukun ba ngan bi ke mu owo ko ngan ni ewi ke dan loko owo ni ewi ke fun won ni leki yan mo san owo re die die ameje ki gbogbo re siyan ki gbogbo re da ki gbogbo re siyan ba ti se ba ki da ba on kona mo be kona da kona teju ki mo si kike ki mo si bandit mo ki mo si boko haram eh gbogun ogun gbogun ajinigbe ki do ohun gbagbe ki na mo be ko mi mo be inu ilu yi security ba ti nbe yi na nbe idagbasoke mo be Mr. Balogun Owolabi emi na kiyin o e kaabo se ri eto ni ilu bi na ba tin be ni ilu yi security yan nbe iku yoku ni ilu ohun ranpe ni in orilede mi gan ife ra lati darapo lati ya da oko wo le sibe nbe ma tin mo wuto security nbe ina san nbe nibe amo bi ara lo yibo na ba ti ri gbogbo yi ba yan ori wuto ina nbe secure bo obarin lago meji la oru bo nlo ni ilu London ni sin bo mura lago ko oru abago meji oru e si wo luwa lo lusu agutan ni olohun ni mo so ni o awon wo boye erukan ni ke aji mi gbe o mo lo bo ti se wu o ni bo nlo lorilede America lo yi lagbo di ago meji oru lo yin nisin lo yi weather si nda nisin o di eyan yun jog logu ti si lago meji oru asiko yo rai boye gba yo ti bi se denu yo le jog titi e o won se tan bi oda lago ni Nigeria lasiko ya ti ara e lo se bi ni onda ni e se ni ye bi da gbogbo ru yin ba tin be yin ara Nigeria n fe nu yin bi ke pin wo ko han yo ba tin da ba yi security n be yi na n be yo na teju yi ke si wahala yo kun eni bale eh emi na kin yo Mr. Tawe Abedun e ka bo yi dollar san ale to be bi dollar yi e ba ale a le kowo je nigbe ba mu ye mu 50,000 lo ni keke ni le be le be ye mu 100,000 wo shop right ye an fala lon ba gijade se ri wi ilu eroju ba ye nte yen yo kan ni 70 naira tele tele crate eyin 24 crate ni yan ta ni 50 naira 70 naira ni crate eyin tele tele e sa wo eyin oro kan bayi eyin oro kan an san wo di apo meta abo leyin oro kan san da e mo gboru eru oni ilu yo loba yo ni joye apo meta abo leyin oro kan lo sanda se ri wi ilu won ifararo hm se ri wi kun esiyan eyin hm yeyin oro kan di pin apo meta abo ye ngba ye se won si abele mu gbe yin jade ninu adiye abi won tin mu si abegbe yin jade ninu adiye ni eyin se de apo meta abo eyin yo kan ni o create kan ni waso apo meta tele tele abi se 18 be nunu re ni abi 24 iranti mo hm lu san adi eyo eworo eyo kan e ri wi kun be nibe emi la sadi ye nje niyan ni eh eh ha be ni wi oti e o e da nisin eh e da nisin mo jina si internet di eni ega bi mo ti se wi nigba yi se wi amu emi le npe kina npe gbe ediye jade a mo mu si abe gbadiye jade emi ade emi afa yi oru eyin kan
yo san se adi apo meta abo Mr. Michael Oluwa lo gbon mo keyin na e ka bo o bi oro Nigeria na ni la menu kan ranpe le lo ni bi te ku bi ti e ko kon ni a nlo rara rara mo kan ya sibe ni mo ya sibe ni won yo mo bu ara lu eyinbo wi boya won soro ju le ri oro ile ni won mo wi mo wi ki eyan mo jo lo yan wo eyin ran kan kan wi ke ri baun ki e ri baun ara le mi ni ara le mi na Mr. Lukman Idris ari ara le mi na lo yan iban ara le han si se mura yan mura o ka ni lara ni Olorun ba tun irilede Nigeria si igbomina na esan ni baje lase do ba ti a mo ran ara le si le ri asara na ni e mo je ka sara parun e mo je asara parun papa julo aya nbe ni lu oyinbo aya nbe ni le na ya nbe ni Nigeria yo mo ran se yinbo yo mo ra igbe ye gbo yoruba ninu le e ba soro soro won mo mi e wi e mo ke gbon gbo yoruba inu esan dun awo mo igbo yoruba inu esan dun omo igbo yoruba asara parun ni asara e ni parun ni lagbare edumare nkan kan wu si mi on so yin ede kan ni le gbona wuto mo ti ti pada o internet lo nse mo fa sumo bi yi internet adie ni mo fa sumo bi yi internet adie mo jina si ibi internet die lo je ki o mo o nepa ise nepa mo se mona ba on lo je ki ise nepa mo se mona mo jina si internet die ni I think I'm good now. I'm very good now. Madam Grace, Adebodun, mo kiyin kaabo. E seun lopolopo ni. Mo kiyin kaabo si eri eto yi. Mo wi o ye ka mo mu oro gbona. Atori ani ran ede ijinle kan ni ile igbona. Ani o ye ka mo bere boya bi eyo kan bi meji leri eto yi ki to ka gba nle. Amo pe ka mo so kini kan le gbona mo kiyin o mi madam Adebodun mo kiyin gan ni o aku weekend aku gbadun weekend se gburo le awon mo nko gbogbo patapata la kere okodele ni le gbona amo emi na npe ni otita emi na npe lo otita ni ilede gbona otita emi la npe lo otita yoruba na ni bedo wa agbona ati o jinle die otita oti emi ni npe lo otita ni ede gbona ikeji emi ni npe la garandi agarandi emi mo boya ma rukun gbe yin se di camera video ni sin elomi ran mo sa ku oni mo di gbo ayan yan be lori video mo ti connect awon kankan boya won fe Mr. Amos owo eye afolayan mo keyin na kaabo emi la npe ni otita emi ran la npe ni agarandi otita agarandi emi la npe eso itumo re si mi emi la npe ni otita emi la npe ni agarandi e de ka mo ko wa ara ni ede gbona die die Mr. Oyinloye Akimu emi na kiyin o emi la npe ni otita emi la npe ni agarandi otita agarandi o ni kini nkun meji kan yo mo je baun emi la npe e je ka mo kora ni gbona die die ka mo ko won mo ninu ile e je ya mo ko won mo ninu ile emi ni ran pe lo otita emi la npe ni agarandi e je ka mo kora ni ede igbona baun Mr. Balogun owo labi apoti oni yan pe ni otita eseun gan ni apoti oni yan pe ni otita o Mr. Oyinloye Simeon P apoti la npe lo otita
àpótí làwọn ẹ jẹ ká mọ kọ ọhún mọra bẹẹkẹ gbangbótù tàwọn rá kọmọ owó mi ni bá sọ sáwọn ọmọ mi rí gbangbótù tàwọn rá arẹrin mọmi what is that gbangbótù tàwọn rá ìmọ̀ náwó sí ìmọ̀ kèrèǹgbè kèrèǹgbè èmi ni wọn ń pè ní kèrèǹgbè akèrèǹgbè ìbéèrè míì náà tí nù èmi là ń pè lákèrèǹgbè mbáwí sọ sí ọmọ gbangbótù tàwọn ní àdákẹdákẹ emma náwó sẹni astud mẹwìn ihun òtítà ní èdè ibìyẹn ti yá òtítà ni wọn ń pè ìran míì èpè lápótí ẹlòmíì èpè lápótí so wọn mọ rẹ nínú ilé ẹni àpótí àpótí òtítà ó tẹmí lọrùn bá ẹ jẹ ká mọ kọ ìran ọmọ ní èdè ya àpótí ni à ń pè lótítà o nílẹ̀ gbóná à ń pè àpótí àwọn yóò tìtà bá ń gbó tìtà á àgọ́rán dì ńkọ́ èmi là ń pè lagànrán dì nílẹ̀ gbóná kínní kan là ń pè lagànrán dì àgànrán dì èmi là ń pè ní àgànrán dì ní ilẹ̀ ìgbóná àgànrán dì àgànrán dì ní ilẹ̀kùn kékeré tó wà ní àbáwọlé ẹ̀sìn ẹlòmíràn nìkan wí fèrèsé rárá o ẹlẹ̀kùn kẹ bá fẹ́ wọlé ní ìran léra ní ilé ní èmi lè ń pè kọ́ o ní ìran ìlú ńlá kọ́ kọ́ o ìran ìlú wa nílẹ̀ gbóná ẹ̀mọ́ yẹ́kẹ́ tó wọlé ẹ̀kọ̀ọ̀kan ẹ̀rí lẹ́kùn kékeré kan yẹn ń mú igi kan ẹ̀rùn lẹ́sìn làmọ́ ń pè lagànrán dì mr ọlájídé ọ̀pádèrè mo kí yín mr ọlátúnjì baálẹ̀ mo kí ẹ̀yin náà ẹ̀ káàbọ̀ lẹ́kùn kékeré ọmọ mú igi kan báyìí nílẹ̀ ní lọ́dọ̀ọ̀ra kékeré ọ̀hún ẹ̀kún nílẹ̀ yìí o ẹ̀ kọ́kọ́ sílẹ̀kùn kékeré ọ̀hún ọ̀hún là ń pè lagànrán dì agànrán dì nu stúdù kékeré yẹn ọmọ mú jòkó ọ̀hún ni à ń pè ní òtítà ní ilẹ̀ ìgbóná akèrègbè ọ̀hún ni a mọ̀ mú pọnmi ẹ̀wọ̀n bí wọ́n ya aláyé ẹjọ́ ọ̀hún akèrègbè ni wọ́n mú pọnmi akèrègbè ni wọ́n mọ̀ mú pọnmi wọ́n mí sì ń lò láyé òde òní náà akèrègbè mr ọlájídé ọ̀pádèrè mí náà kí n yẹ káàbọ̀ ẹ kú ìfẹ́ akèrègbè ọmọ mú pọnmi ní ayé ẹjọ́ ọ̀hún ẹ mọ́ gbàgbé òtítà àpótí ń là ń pè ní òtítà àgànrán dì lẹ́kùn kékeré yẹ mọ bá ká alábàáwọlé yẹ kankẹ tó wọlé ńlá míì máa ń bẹ níwájú rẹ wọn bá ti sí àgànrán dì hún ẹ sí àgànrán dì hún àgànrán dì bá àwọn máa ń sí àgànrán dì síta ni ẹ sì àgànrán dì ẹ sì síta ní ẹ sí àgànrán dì sínú ilé ní sí àgànrán dì hún báyìí ní ẹ sì síta ẹ bá ti sí àgànrán dì síta hún lẹkùn ńlá yẹ máa bẹ nínú ilé lẹkùn ńlá ní titi ẹ wọn máa ń sílẹkùn ńlá ẹ sì sínú ilé ni ẹmọ tó rí bó bá di alẹ ẹ bá ti kọkọ ti àgànrán dì hún ẹ ti àgànrán dì bó bá di alẹ ẹ àti ilẹkùn ńlá hún ẹ àti láti inú ilé ẹ ti ẹ à sún kìnìún sílẹ ẹran míì gbé irin ti gan ni irin kan báyìí ẹlòmíràn rè bí ìran odó ìran míì odó ni wọn máa ti bọlẹkùn ní mú odó ní ti ṣe kìnìún kan báyìí bí yàn kọrọ báyìí èmọ bẹlẹgbẹ báyìí níyìn èmọ bẹlẹgbẹ òtún a mú odó hún a gbé bo ẹyin lẹkùn ńlá lẹyìn ìgbà bá ti ti àgànrán dì ń tán láà mú lẹkùn ńlá hún láà ti láà gbódó ẹ tó dóbọ ní ẹ tó dóhùn ẹ ti báyìí ẹ ti. Àgànrán dì ni ẹran ò jẹ́ àbí báà ni o ẹran torí ẹran yìí máa ń wọlé ni ọjọ́ òun ṣe máa ń ṣe lóòótọ́ ẹ̀mí bá ti gba àgànrán dì ń dé ibi yẹn ẹran mìíràn burú tó ẹlòmíràn ẹran mìíràn tọrùn bọ àríyá ètòrùn bọ àgànrán dì ń báyìí èèmọ̀ sọ̀rùn báyìí níbi àgànrán dì bá ti pa àgànrán gbọ́ bẹ́ẹ̀ bá kí ni nílé báwo ẹ̀kú o bá ń pa àgànrán dì ń dé kódà ẹran míì máa ń fo àgànrán dì kẹlẹ mọ bí èsè yóò ṣe lẹkùn yóò ga yéè ju gẹgẹ bí láti bí ìbàdí ẹni báyìí àbí bí dédé ikú báyìí ní àgà bí ikú ó gùn jù náà ní bí ikú làgànrán dì òun ni ẹ pa àgànrán dì dé ẹ ṣeun gbogbo ọmọ ìgbó ẹ jẹ ká mọ mú èdè ẹ jẹ ká mọ mú dára ya bẹẹ lómi bá ti ní ìmí náà ẹ jẹ ká mọ béèrè bá a bá ti á ń béèrè ẹ jẹ ká mọ mú lò ni èsì ká kà mọ sọ lérí ìyẹn báyìí nìkan ká sọ sí ọmọ nínú ilé ká sọ sí ara ra ẹ jẹ ká gbé èdè àti àṣà ara lárugẹ àṣà ti ń parun
e mo je ki asara parun gege ba ti so ni je lo leri asa igbeyawo e je ka mo gbe igbese leri re ni aya ati iloko aya ati niyawo ayo mo ra fe lo li oko e je ka mu ran asara wonu igbeyawo pada ba ti se mo se igbeyawo ya wa ebi oko ya wa ebi aya wa ebi aya lo ya wa di ni pe ni ya fe fe ya wa di re ya wa di ile oto na o siyan dada e mo mo ju soro nipa re na koja gba mi idile mi mo ni aisan ka wi kiyan mo kiyan mo ke bu e boya eyan ko rire eniyan ko nwo bi alaye jo won mo se iwa di boya idile ye mo ti fe loko boyo le ni an ja nibe bi ya baba ni ye we fe fe on boyo le ni ja boya ya boya iya o ya yawo boya yawo yo eni yo ya di ni yi mo se sinaka a ni fe ki omo ra ki fe ru eyan ba won ki mo ba bibi ku bi gbogbo an di yin obi a se mo wa di nipa gbe yawo ni jọun re boya ni boya ran ni arun kan yi mo se ran nibe ra yoruba a feran ka mo bi e bi ni re olodun forun ke baba yo bi e baba wi mo won mo soro kan wi ah e bi lagbaja re wi ah e bi e ran bi ya yin re bi e ba ibi e ba ti bi ni re o iyan obi ibe na ti mo fe fe yawo ni wi e mo wi o eh omo so ba mi wi a o ni bi omo wo ni bi ni o ni bi nu se fe ran re o ni bi lagbaja o ni bi ibi ni o bi a mo wo na se mo awon omo di oni ke si yo kan a ti pelu ibi mo un la se un gbogbo re se ri bo ti se nri won o bi a mo wa ibi ka wi eni yo ni bi ko dagba mi o le mo jo mo ilu kan jo ni ya o ba ti je omo yoruba kan na ni ya gbede a wi kiyan mo fe elede mi na koda ki yoruba ki fe ibo iyan le iyan iwadi na ni amu tori a iwadi mo lode oni lo fa gbogbo irisirisi ya nri aisan na n po si eni ya ba ti mo wuto iru aisan ba e lo n se yan ni dile yan won obi e ni gba keni o n fe bo ba ti bo ba ran je wuto o fe iyan ti mo kun yi eniyan imura si wuto ah eni yi mo fe iru arun ba e lo mo se yan ni le yan je kun tete mura tori won omo yemi na bi kun tete mura ka mo bi iru nkan bayi ni ka mo je un lo fa ru arun bayi iru kun bayi ni ka mo je lo le dekun ru arun bayi ni idile yan iru kun yin obi a se mo wa idi laye jọun o po le risirisi a ma omo odi oni a wa di mo a se wa di mo akan un alaja ade sola abeni amo ade ojo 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 ode oni a wa di mo a bi kita mo ke si yo kan a mo on lo fa gbogbo irisirisi kun yo un sele si ra yawo ya ba fe yo ba ni bi ke ni fe wu wa yi esiyan e mo wo wi ah e fe ba awon obi mi loju je o e oko na emi na kiyin wa laja ade sola abe ni mo kiyin e ka bo seri oto obo okunrin na kini fe se won obi wi won obi mi yan bere lowo mi kun kan to le ba mi ba won obi omobirin e fe ba won obi mi loju je eri wi kini a dekun wa abaje yo poju eh baba won tin se igbeyawo na mo so loje e je ka mo mu iran okun onje a kun igbeyawo ka mo joko ti ti emi ni a n pe ni ewu yan ati obe elegede eh ewu yan e an wi omo ki han igbona han aromu aran ewi ewu yan domu domu o dotun asesegun yan domu o dotun ba nte egbo mo kan fe egbe kan fe ibo sugbon ati po yoruba so ah mi egbe yoruba mi ri ka so lara o so igbomina ju eh eh ibo yo n so igbona se riwe eh boda won on se yo siyan on wi ewu ewu yan leftover yan ni yan pe baun yan ya ba gun yo ba dijo keji a wu ati mo ti mu yin a le ri eto yi na ya wu ewu yan ya wu ewu yan yo ba dijo yan ya ba ti gun loni ni so ba dijo keji o ti di ewu yan ya ba wu a wu le na I mo dabi tuntun ni won mo fi ki o mo aran ewi ewu yan domu o dotun eh obe elegede mo ti si obe elegede na le ri eto yi ri oba yo dun pupo ni koda mo ti mo gbe mi ya lati Nigeria yun fe se yi mo fe gunyan si yi me se ijo yan ba ti se a mu yin ra ni eri eto yi baba ti a nse ran okun wa ni ni ba ti nse nawo boya nse gbeyawo ni a nse oye ni a nse sile ni to
ijo bi orile ode kuku ti ri je ki eyan sile mo aye ijo gbogbo baba gbona e mo le sile leko o so sule le mo sile leko laye ijo ni le gbona baro ro esi ti gbaje esi to mu esi ti samara esi to gbogbo bere ba n kakiri ajase gbogbo le gbona e le mo sile lo so su ni le gbona leko ni leti ko re ni egba ara arandun kan mo n sile o ta lo to ba mo lo yi ke si ene kan lo kun ti raka ni baba tin se nawo e je ka mo mu oje igbona kun ka mo mo ye e ba debi nawo lo Chinese rice ni ogbo you want Chinese rice Chinese o wa jo wa lojuju o jo wa lojuju onje titi a lo sa I say Chinese gbudo dana ki mu ki so be elegede abo gbudo dana ki se ki se ki se kuru baba tin se nawo e je ka mo mu onje akun nawo ra ka se be elegede ka se obe ka se baba sasuko egungun ka se egungun ka se sapa ka sukuru nibe ka sukuru nibe ka ro foworowo ka gbogbo nje ra ka mukun e wo yan jebu nisin be ba dode nisin e gari jebu yen se fokore nibe bi kokore na won pe bi fokore ni yen se nibe bi a na ba ti ni ode e je ka mo se onje ra nibe egi agbe gbogbo re julo ka gbe ede ati asara laruge un ni gbogbo kun ya nbara ra so e mo je ka bi asa eniyan ba ti sonu baba ti so ya bi ede ati yan awon obi onje ati ede bo ba ti ku o ninu asa asa ti pare e je ka mu onje awo nu asara pada baba si ninawo se e je ka mo je onje ra kaska se unje ya ni bi inawo alele igbona egbe gbogbo wa o ile igbona ni baje lase edumare won yo ni igbona e kowo ti ya e ba ase e se un gan ni o e ti pade mi ni o e ti pade mi ni ojo mi ni ri eto yi igbomina entertainment na ni ede ati asa igbona e ma gbagbe e so e be ka won se lori YouTube e subscribe lori YouTube e subscribe lori YouTube channel ya igbomina entertainment na ni ka le mo go live lori YouTube na eseun gan ni o alale igbona egbe ya o thank you so much I so much appreciate you guys thank you god bless you bye.